àlejò tó wọlé dé wẹ́rẹ́. olóríire làlájà Kafilat Ọlábísí Táyélolú. ẹnìkan pàtàkì tí sọ̀rọ̀ ẹ̀dá jẹ lógún. aya Dixon gbọ́kùn ó pàràwọ̀. ìwà ìrẹ̀lẹ̀ tárábìnrin ọ̀hún ní pàtàkì ló jẹ́. alájà Kafilat Ọlábísí Táyélolú mo kí ẹ kú oríire. ìwọ gan lẹni tó tọ́ kágbé lárugẹ. wọ́n ṣe lówó lọ́wọ́ tó kì í dá nǹkan tó bá níjẹ. ìwà ìrẹ̀lẹ̀ tó ní ló fi wà nípò àgbà. alájà Kafilat Ọlábísí Táyélolú aya Dixon ni mo wí. special maid ló jẹ́ lọ́dọ̀ olúwa. ó pupa mọ́ fọ́fọ́fọ́ fífífí fínífíní rí kílíwí mọ́ fẹ́fẹ́fẹ́ ó sì rí ròndòròndò. àpọ́nbẹ́pọ̀ rẹ̀ pupa yẹmí gbòkùn ó gbára wọ̀. ó dára nílé ó dára lóko. aláàánú aráàlú ló jẹ́. ó yẹ kí n mọ rírì àmọ́ bí ọjọ́. alájà Kafilat Ọlábísí dá púpọ̀ ó yàtọ̀. Táyélolú èjìrí ará àsokùn ẹdúnjọbí. ẹdùn gbálájà orí igi wẹ́rẹ́ lójú orogún èjìwọ̀rọ̀ lójú ìyá ẹ̀. kò bẹ́gìjà bẹ́kẹ́sẹ́ wọlé alákìsà tó fi donígbà sọ. ìran èjìrẹ́ tẹ́ ẹ̀rí kan kì í jọ̀gàrà. àfẹ́rẹ́ orí igi. bùnmi kí n bá ọ lọlé. yìnmí kí n padà lẹ́yìn rẹ̀. èjìrẹ́ okú gbádùn yọ̀tọ̀ mi. alájà Kafilat ìwọ gan lábàmì ẹ̀dá tó pàtẹ ọ̀rọ̀ bí ẹni pàtẹ ilẹ̀kẹ̀. obìnrin wa obìnrin wò. ọ̀pọ̀pọ̀ délẹ̀ ó nàró wámúwámú. Táyélolú bọ́ra lẹ̀ orí ròndòròndò. ọmọ dára ó dẹjọ́ ọmọ dára ó dẹgbin aláwọ̀ tó tutù tó sì jọlọ̀. òṣùpá gbayì láàrin ìràwọ̀. aṣọ àlágbáyì láàrin onírúurú aṣọ. alájà Kafilat Ọlábísí Táyélolú ó gbayì láàrin ọmọ adarí irun. àjànàkú láyà Dixon olówó tí fowó sọlá tí fowó ṣàánú tí fowó sóge. ẹni ńlá tí ṣàánú gbogbo mẹ̀kúnnù. sámú ní kí n sọ ní àbójútó dúró déédéé. olójú edé olójú oge ẹlẹ́sẹ̀ oge alára oge gbogbo ara oge ní mi ní jọ́jọ́ mi ní jọ́jọ́ mi ní jọ́jọ́ mi ní. ẹwà rẹ̀ pàpọ̀ jù kọ̀tán bí o. alájà Kafilat Ọlábísí Táyélolú aya Dixon ni mo wí o. màmá Aisha máa dẹ́ gọ̀jọ̀gọ̀jọ̀. màmá Zainab orí ọpẹ́ ni ó kọ fọ́lúwa. màmá Rukayat ń ṣe ni ó dámúsòfé dùmarè. èló ni kẹ́kẹ́ lẹ́yìn adẹ́pẹ̀lẹ́ nínú àwọn èèyàn tẹ́ ẹjọ́ wá sáyé tí ò sí láyé mọ́. tó jẹ́ pé gbogbo ọgbọ́n tí wọ́n dá ikú ti já wọn kulẹ̀ bí àpò ẹ̀wà. ẹlẹ́yinjú ẹgẹ́ okú gbádùn yọ̀tọ̀ mi. ọkọ tó fẹ́ràn Mr. Dixon ló ní kí n mọ̀ kí ẹ bí ológun ẹ̀rú o. ọkọ rẹ bèbí rẹ olólùfẹ́ rẹ Alhaji Dixon ó ní kí n mọ̀ kí ẹ bí ológun ẹ̀wọ̀fà. ó ní my baby ìfẹ́ mi o. ó ní Táyélolú ẹni bí ọkàn mi o. olólùfẹ́ mi o. ẹ̀yin lójú mi o. ìfẹ́ ayé mi nìkan ṣoṣo. ó ní àbùkù òní kàn án Ẹlẹ́dùmarè òní jẹ́ ọkánjú kú. Dixon ní àṣẹ yìí sáàmù ọdún ayọ̀ lọ́sẹ̀ lágbára lọ́wọ́ olúwa. ọdún owó ọdún ọmọ ọdún àìkú tí ń ṣe baálé ọrọ̀. ó náà ti jáwé pápá lónìí ó ti jọra kó tẹ́lẹ̀ yìí pẹ́ o. ó pẹ́ láyé lẹ́sẹ̀ Ẹlẹ́dùmarè ọba. ojú rẹ ò ní fọ́ etí rẹ ò ní di ò ní yarọ ò ní yawèrè. pẹ́pẹ́pẹ́ lowú ṣe nílé arán àtẹ̀pẹ́lẹsẹ̀ tẹ̀nà. òjòjò ní sọ́kọ́ bá nàjà kókó lára tọ́lẹ̀. wàá gbọ́ wàá tọ́ láyé ọgbọ́n rẹ ò ní rẹ́rẹ́. kò sí bó ṣe pẹ́ tó láyé ò ní mọ bọ́jì ọmọ lọ́lá olúwọba ò ní ṣẹ̀wọ̀n. ó ní kí n lọ sílé bàbá rẹ bàbá tó bí ọlọ́mọ. Èkó arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. òòṣà ní ọ̀sẹ̀ mọ́sẹ̀ kútere. òòṣà ní gbòbí lọ́wọ́ èèyàn kútere ní gbòdìdì orí lọ́wọ́ ẹni. Èkó àkété ìlú ọgbọ́n. Èkó àdèlè. Èkó tàgẹ́rẹ́ ti ń sáré jẹ lọ́sẹ̀ méjì lọ. Afiju wọjà àrìgbẹ́ndẹ́kẹ́. Ọ̀bùn wọjà àrìṣíọ̀ṣíọ̀. ọ̀bùn ṣíọ̀ṣíọ̀ ní ọ̀rẹ́rù afiju wọlé. Ta
ló sọ pé lómi nísàlẹ̀ Èkó? Ta ló la bàtàbùtù bàbá omi? Ta ló la bàtàbùtù bàbá odòkodò? Iwájú yín omi lẹ́gbẹ́ ní, ẹ̀yìn yín omi lẹ́gbẹ́ ní, ọ̀tún yín omi lẹ́gbẹ́ ní, òsì yín omi lẹ́gbẹ́ ní. Ọmọ arómi sálẹ̀ gbẹlẹgbẹ́, ọmọ omi níwá, ọmọ odò lẹ́yìn. Ọmọ Ẹ̀yọ̀, ọmọ Èkó àkété ìlú Ẹ̀gbẹ́ ni mo wí o. Ọmọ Èkó òdèlè, tágẹ̀rẹ́ ti ń sáré jẹ lẹ́sẹ̀ méjì lọ. Ọmọ Kútere, aṣàlóògùn, òòṣà ní ẹsẹ̀ mọ́sẹ̀ Kútere, òòṣà ògbóbì, Kútere agbódìdí orí lọ́wọ́ ẹni. Fàájì tó nípa ń bẹ nígbàbí òkun tẹ̀yìn, fàájì tó nípa ń bẹ nígbàbí ọ̀sà. Mo bá ọ dúpẹ́, mo bá ọ yọ̀ púpọ̀. Jẹ́ kí n wá lọ sílé ọkọ tó fẹ́ ọ. Ẹ̀gbá mo ní sàbí ọmọ gbòǹgbò àkàlà. Lákẹ́jọ́ bí ọmọ sẹ́ẹ̀rẹ́ tí mo kíkẹ́kíkẹ́ ìsàlẹ̀ oró wọn á dùn yùngbàyùngbà. Ọmọ táwọn gbòye àtẹ́lẹ̀wẹ̀ wọ́n ní bàbá yìí fi ń gbòye nílé Òwu. Lákẹ́jọ́ bí ọmọ sẹ́ẹ̀rẹ́ tí mo kíkẹ́kíkẹ́ kékeré olóró wọn àpẹ́ egun. Àgbààgbà bẹ́ẹ̀ wọ́n á sì máa pàràbà. Àtẹ̀wé àtàgbà wọn àgbàpótí owó. Ọmọ gúnyán òjò mo fọ́rọ̀ ń pọ́pọ́. Ọ̀rọ̀ bàbá yìí ti lóun ò jẹ́. Mo ro káàkan lẹ́ẹ̀bẹ̀lẹ̀bẹ̀. Mo fọ́rọ̀ ń pọ́pọ́. Ọ̀rọ̀ bàbá yìí ti lóun ò jẹ́. Mo ṣàṣàrò òjò. Mo fọ́rọ̀ ń pọ́pọ́. Ọ̀rọ̀ bàbá yìí ti lóun ò jẹ́. Mo ní kí ló dé? Ó ní mi ò mọ̀ wípé àwọn gúgú lobìnrin lè ṣe, àwọn gẹ̀dẹ̀dẹ̀ lobìnrin lè mọ̀. Bóbìnrin bá fọ́jú kòrò. Bóbìnrin bá fọ́jú kòrò, ọ̀rọ̀ ó gbé nílẹ̀ bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀gbá mo ní sàbí ọmọ gbòǹgbò àkàlà. Bí wọ́n ti ń mọmi sẹ́msẹ́m ní Mọ́kà ni wọ́n mọdò ògùn lẹ́gbàá Aláké. Bí wọ́n ti ń gàràfà Mọ́kà ni wọ́n golúmọ lẹ́gbàá Aláké. Olúmọ tòní